àwọn ò ní sí wọn wá jayé Yorùbá ò ní sí Fúlàní wá jayé Fúlàní ń pa yín Fúlàní máa dọ́láìsì yín ẹ̀yin náà ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Yorùbá do not misquote me tẹ́bá lè jí wọn gbé ẹgbẹ́ wọn náà orí òjò rí Ọlọ́run oníjà sí wọn wá jayé. Ẹ jẹ́ ká láyé jayé ẹ̀yin àfáà ẹ jẹ́ ká láyé jayé ẹ̀yin àfáà èèyàn kan ò lè jáfẹ́ lọ́rùn ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ kókó jábele kò sílà tó sọ pé àfáà ò lè ṣe tiẹ̀ kò sílà tó sọ pé oníṣẹ̀ṣe ò lè ṣe tiẹ̀ kò sílà tó sọ pé kírísítánì ò lè ṣe tiẹ̀ ẹ̀yin àfáà ẹ jẹ́ ká láyé jayé if not ẹ máa jẹ̀bi kí lè àfà ló ń yọjú wo igbóró sí kí lè àfà ló ń yọjú wo omi sí ẹ̀yin ò mọ̀ pé omi yẹn ẹ̀ẹ̀kan lọ́dún làwọn ọlọ́ṣunmọ́ wọn ń bọ̀ ṣu wọn bẹ́ẹ̀ yídì tiwọn nìyẹn ẹ̀yin náà fi mọ́ṣáláṣí tiyín sílẹ̀ ẹ lọ sí yídì tiyín ǹjẹ́ eégún wá ká yín mọ́ bẹ́ẹ̀ ǹjẹ́ olóró wá ká yín mọ́ bẹ́ẹ̀ àfà behave àyíkàwé ń dà yín láàmú àyìnà gbọ́n Yorùbá ní gbogbo wa ẹ behave ẹ jẹ́ kó lọ sí bọ́ọ̀ṣù ẹ jẹ́ kó lọ rògbòrò ẹ jẹ́ Christian lọ sílé ìjọsìn ẹ̀ tó bá ní crusade ẹ jẹ́ kó ṣe àáfàá ṣe tiẹ̀ ẹnìkan ò lè jà fọ́lọ́run àáfàá Ọlọ́run ò fún wa lẹ́sìn jẹ́ kó rí ẹ pé tó bá gbé ẹ délé ẹjọ́ ó máa jẹ̀bi wàá tún sọ compensation àáfàá tí ò mọ̀ nípa chemistry àáfàá tí ò mọ̀ nípa biology àáfàá tí ò mọ̀ nípa geography àáfàá tí ò mọ̀ nípa science àáfàá tí ò mọ̀ nǹkan tó ń pè ní infrastructure àáfàá tí ò mọ̀ nǹkan tó ń pè ní inflation àáfàá tí ò mọ̀ nǹkan tó ń pè ní dèdènẹ. Why are you fumble? Mind your business. Ìgbà tó bá fi hàn ṣọ́ ló ṣọ́ àáfàá ṣọ́ ti Allah foníṣẹ̀ṣe sílẹ̀ fi kírísítẹ̀nì sílẹ̀ àáfàá oníkẹ́ṣọ́gba yín tó bá tójú wọlé onílé wọn á dàtà sí ẹ lójú yes tó bá lọ́kọ̀ wọn á ní kí ló wá débẹ̀ ẹ̀yin tẹ́ kàwé ẹ̀yin olóòórùn ẹ̀yin tẹ́ ń bá wa sọ̀rọ̀ 3000 years ago nígbà tí ò sí kọ̀ǹpútà àáfàá nígbà tí ò sí tọ́ktọ́k àáfàá nígbà tí ò sí mọ́tò àáfàá nígbà tí ò sí náà ṣé ilé ayé tá a wà nísìnyí nìyẹn. Àwọn àáfàá ṣì wà láyé àtijọ́ kò lè. Igi máa rúwé ọmọ Yorùbá a máa gba Yorùbá nation ẹ gbà bẹ́ẹ̀ ó lè pa lójú yín a máa gba Yorùbá nation ojú lè máa kán yín a máa gba Yorùbá nation ara lè máa ta yín a máa gba Yorùbá nation oko oníjọba bá àti ọmọ kó má ní àlà keep doing what you are doing never give up. Never give up. Never give up. Ẹ má give up o. Ẹ má give up lẹ́jọ́ ṣẹ́. Yorùbá nation ẹ má give up. Tó sọ pé òun fẹ́ tẹ̀yìn abẹ́lẹ́ yìí. Wọ́n tọ̀ yín ẹ̀ńtà bẹ́ẹ̀là. Wọ́n tọ̀ yín. Ìwé ọlọ́kẹ́rẹ́ tí máa tó yà sọ́nà kan. Ẹrù tí rélùwé bá Yorùbá nation. Ẹrù tí Yorùbá nation bá rù tì.
ẹni ọ̀dà group tó bá débẹ̀ ó máa jẹ̀bi. àdàbọ̀ lépè tó máa ṣẹ́gun gún.